àtẹ̀gọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. ẹ pé kárí àrán o mo bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ mo múre kárí àrán o mo bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. ẹ pé mẹ́rù àwa o mo bá Ìjẹ̀ṣà ṣe. ẹ kárí àrán o mo bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. ọmọ Ìjẹ̀ṣà jólóyè dùn wọn ó jólóyè. Dáre jólóyè dùn wọn ó jólóyè. ọmọ Fádùrí jólóyè dùn wọn ó jólóyè. ọmọ Ìjẹ̀ṣà jólóyè dùn wọn ó jólóyè. Fàdòjò jólóyè dùn wọn ó jólóyè. ọmọ Ìjẹ̀ṣà jólóyè dùn wọn ó jólóyè. Olúwadámiláre o Joseph ni mo ń pè rí yẹn ọmọ Fádùrí o àṣẹ ìzàmọ́dún owó ọdún ọ̀la níbi gbogbo. dákun màmá bínú pé mo délé ayé mo bá ọmọ tún pé ọlórúkọ. orúkọ láńpẹ́ ọba ládéládé o Olúwadáre. orúkọ láńpẹ́ lóyè nílùú bàbá tó bí ọlọ́mọ máa tẹ́nígbọ́lá. òṣèré nìyẹn ọmọ olóbì fòrùṣe tẹ́nígbọ́lá nìyẹn ọmọ oníporokítẹ́ fọ́ńtẹ̀rẹ̀ nímọ̀lẹ́ ọmọ olóbì mẹ́rìndínlógún. ọmọ Fádùrí ó wá dílé bàbá rẹ̀ gangan. Àṣàbí ti ṣàyà rẹ̀ ló ní kí n mọ̀ kí ẹ kó gbó bí olúgbógbó tìrìgbò. kó gbó bí olúgbógbó tìrìgbò. kó gbó bí àwọn àgbà kan nílùú bàbá tó bí ọlọ́mọ ogbó títí. òfò òwú sòǹdè lọ́rùn. owó yan títí nílé bàbá tó bí ọlọ́mọ òwú àdó kìíní. Olúwadáre mo ní òkú ọdún òkú ìyèdú àṣẹ ìzàmọ́dún. wọ́n ní bọ́dún bá dùn pé erégun máa wọ̀ tuntun wọlé ayé. dúdú yẹ́mi mi ò rékè lẹ́wà ọkùnrin èyí mẹ́nugún ni. orógbó ló ní ògbó àwùsá ló ní òlé tètè lórí àtẹ. mo kí ẹ kó pẹ́ láyé kánrin kése. igba ọdún kan igba mẹ́rìndínlógún ọdún kan. Àṣàbí àyà rẹ̀ ló ní mọ́ kí ẹ kó pẹ́ láyé kó pẹ́ bí àwọn bàbá rẹ̀ kan. kó tinú ọlá bọ́ sínú ọlá kó tinú owó bọ́ sínú owó. ó ní kó mọ̀mọ́ ṣe mọ̀ nira nínú ọdún tuntun. Àṣàbí títí lọ́la ni mo ń pè rí yẹn. àpọ́nbẹ́pọ̀ rẹ̀ òrékè lẹ́wà obìnrin èyí mẹ́nugún. obìnrin tó mọ̀ yìí ọkọ ni. lónìí mọ̀ pẹ̀rí rẹ̀ tàntàn dákun mọ́mọ́ mi kan rárá. bó o bá wà nínú ilé òwò kankan lé bó o bá wà lọ́ọ̀dẹ̀ dákun ó mọ́mọ́ jáyà rárá. aya rẹ̀ lónìí mọ̀ pẹ̀rí rẹ̀ gbèjègbèjọ. Olúwadámiláre Joseph ó wá dílé bàbá tó bí ọlọ́mọ gangan. Tẹ́nígbọ́lá òṣèré ọmọ olóbì ìfòrúṣe. Tẹ́nígbọ́lá nìyẹn ọmọ oníporokítí ó dídẹ̀rẹ́ fọ́ńtẹ̀rẹ̀ ní máa ń lé ọmọ olóbì mẹ́ndínlógún. òkété ní sàṣọ bàbá yín lóde gbàjọ gbọdọ̀ gẹ̀mí tẹ̀yìn Ìjẹ̀ṣà. èyí tó bá rí lọ́jà yóra wálé màrí mú yeye kúrúmọ̀ níye. Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni fìlàlì lọ́mọ lọ́wọ́. èmi mọ̀ bí wọ́n ti ń kí bàbá yín Olúwadáre tí fi ń fúnni lóbi tó gbó. mo mọ̀ bí wọ́n ti ń kọ́ ọmọ ọwọ́ tí fi yọ kóńdó tì ní. èmi mọ̀ bí wọ́n ti ń kí bàbá tó bí bàbá yín lọ́mọ tí fi fìlẹ̀ iṣẹ́ gbani lẹ́nu. ló wá di palọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ Fádùrí. ọmọ olóbì ìṣe ìje Tẹ́nígbọ́lá nìyẹn ọmọ olóbì ìṣẹ̀fà. ilẹ̀ ló ṣe ọmọ olóbì mẹ́rìndínlógún. Olúwadáre Joseph ọmọ ògbódógbòrò nínú ilé mòye Ìjẹ̀ṣà tí mo gbọ́ tí kalẹ̀ má béèrè ọ̀wẹ̀. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa làbúrò nílé bàbá tó bí ọlọ́mọ. dúdú mo kọ́ fọmọ fún ọjọ́ nú bí dúdú náà mọ tí mo bí. mo gbọ́mọ lọ́wọ́ dúdú mẹ́ fún pupa. Ìjẹ̀ṣà ọmọ odù máa pànàdà ọmọ pankẹ́rẹ́ láàmúdù gbọ́ ọ̀sùn létí Iyemọja. sọ́wọ́túndínlé Fádùrí nílé bàbá tó bí ọlọ́mọ ní Joseph aka Fàdòjò. Ìjẹ̀ṣà ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. ogun já Haúsá ogun kọ́kọ́ nílùú bàbá tó bí ọlọ́mọ. ogun já Ìjẹ̀ṣà ogun òròbì ńkó. ọjọ́ ogun já Haúsá ogun kọ́kọ́ ọjọ́ ogun já Ìjẹ̀ṣà ogun òkòbè lọ. nílé bàbá tó bí ọlọ́mọ òṣèré ọmọ lẹ obì. èmi ò lè kagbá Ìjẹ̀ṣà kí n má kò bí tó gbó káká.
ogun làlú mo fẹ́ gbòbí lọ́wọ́ rẹ̀ ìwọ lọ́mọ ogun tí ń gbà ní tí ń gbàgbá ẹni ìjẹsàbẹ̀ ní ọmọlẹ̀ òbí mẹ́bí ìran bàbá yín nísìn tòlótòló ẹ̀rú bàbá yín nísìn pẹ́pẹ́yẹ ọmọ ológun àdó ọmọ olódò òde àkàrà tó rú gùdù láàmú sọ̀rọ̀ lógìtì ẹ̀fọ̀n Olúwadáre Joseph àti Ìzàmọ́dún kó máa fi bí gbogbo kórè wọ wálé wọ́n ní bójú mọ́ bá mọ́ òjòjò níṣòwò kó máa mà nàjà kókókó lára ló sì máa lè nínú ọdún tuntun Fàdójò wọ́n ní iwájú rẹ̀ owó ọ̀tún rẹ̀ owó òsì rẹ̀ owó mo ní iwájú lọ́pẹ́ bìtì ń rẹ̀ ṣàṣẹ Ìzàmọ́dún Olúwadáre aya rẹ̀ Àṣàbí ló pè mí lónìí mọ́ kí ọ bàbá Olúwadámiláre Junior bàbá yín kan sọ̀lẹ̀ o èmi ò mọ̀ rọ́mọ yẹ̀yẹ́ láàrin wọn àṣẹ Ìzàmọ́dún wọ́n ní bọ́dúnbádùn tútù lọ́bọ̀lẹ̀ Olúwẹ̀rí Olúwadáre òkú ni mọ̀ gbóná nínú ọdún tuntun aya rẹ̀ Títílọlá Àṣàbí ló ní mọ́ kí yẹ ó ní kó mọ̀ Tinubu kún bá wọn yọ ṣẹ̀ṣẹ̀ ìbànújẹ́ òní dé bá ọ nínú ọdún tuntun mo láàrí dùnú rẹ̀ òní dárí ìbànújẹ́ Olúwadámiláre Joseph jẹ́mi wá mọ̀ fi ìrẹ̀lẹ̀ àwọn bàbá tóbi ọlọ́mọ èmi ń lọ mẹ́ta bí ẹni takòtò magun kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀rọ kan máa gẹ̀sìn bọ̀ wọlé tí wọ́n bá bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pẹ́ta ní kọrin ewì látòwúrọ̀ yẹn dákun bá mi sọ fún wọn pé mi láládùúkẹ́ jàǹdà tí gbogbo ayé wí Fàdójò ìgbà ọdún kan ẹ pé kárí àrùn mo bàjẹ́ sàṣọrò mo mọ́rẹ́ kárí.